àwọn àjẹsí rí bẹ́ẹ̀ sí rí wọn ní network tí wọ́n bá ọfà ní wò tọ́wọ́ sálọ Abidjan wọ́n lè connect Abidjan náà lémi èrè fi mọ́ rí dáadáa ṣe díẹ̀ yóò ṣe kàtọ̀ pọ̀ yóò sì ṣe dáadáa díẹ̀ ìṣòwò a máa ń preach ọmọ ń reach ọmọ ń connect ọmọ ń communicate ọmọ ń gather àwọn èèyàn jọ ọmọ ń recruit láàrin èèyàn àtàlìjànú gbogbo àwọn abáṣà nísìnyí mi láìkí bí ọ̀rẹ́ mi ṣe ara mọ́tò tèmi ò wá ara mọ́tò ọ̀ láìkí ara sanu kò sí tọ́sí ṣùgbọ́n kápá jẹ ni nǹkan ó ṣe mọ́tò o bí bàbá adébúbú ṣe le tó bàbá yẹn àwọn yẹn ń rò pé wọ́n tẹ̀kàn ayé rẹ̀ ni àbí yọ lọlẹ̀ àbí bàbá ìjọba kan bẹ tí ò ní gbé bàbá ó tóbi kú ni ìyẹn ni pé ó kàǹkà kú ni àjẹwà o àmọ́ kí là ń pè lájẹ. ṣé àjẹ wà àjẹ àṣàṣì sọ wà ṣé àjẹ àtàwọn tá a máa gbọ́ pé wọ́n ń ṣe láburú sóòótọ́ ni ìmọ̀ ṣàṣìyàn ìmọ̀ rán nǹkan síyàn ìmọ̀ ṣàgùn síyàn ṣé bẹ́ẹ̀ ni ṣé ń sì ń jẹ́ àjẹ́ ò lágbára lórí kádàrá àmájẹ wa kóòdì náà ìpé kò sí ti jáde ó ò mẹ́sìn wá ni o àjẹwà o èyí ṣe pé ńgbà tí ẹ̀sìn wa sọ wípé àjẹwà ó wá tọ́ka sí pé wọ́n ní àtẹríba fún ká gbà fún ká fọlọ́run lẹ̀ ká bẹ̀rù rẹ̀ ká má bẹ̀rù Ọlọ́run àjẹwà o àmọ́ kí là ń pè lájẹ ìran mẹ́ta ni tájẹjẹ ìkẹta ìran mẹ́ta ni ìkan ló simple ń bẹ méjì yòókù ò simple ìran mẹ́ta kan ń bẹ gbogbo wọn pátá ìjà wọn ìjà àtinúwá ni ìjà àtojú ntí tó wù wọn lọ́kàn ntí wọn bínú sí ntí wọn kórìíra ntí wọn like ìwọ gbogbo àwọn abáṣà nísìnyí mi láìkí bí ọ̀rẹ́ mi ṣe ara mọ́tò tèmi ò wá ara mọ́tò ọ̀ láìkí ara sanu kò sí tọ́sí ṣùgbọ́n kápá jẹ ni nǹkan ó ṣe mọ́tò o eré èèyàn mẹ́ta ló wá tọ́jà yìí pé wọ́n jọra wọn ìkan Ọlọ́run ló dá méjì yòókù láàrin èèyàn àtàlìjànú ni iṣẹ́ ọwọ́ àárín èèyàn àtàlìjànú méjì yẹn ni èmèrè tá a máa ń pè lè mèrè àtàjẹ́ kí ló dé tí wọ́n fi jọra wọn tí ẹlẹ́ẹ̀kẹta ò fi jọ wọ́n ibi ẹlẹ́ẹ̀kẹta ò ti jọ wọ́n kò ju pé ẹlẹ́ẹ̀kẹta kò sẹ́gbẹ́ agbára inú ara rẹ̀ tọ́lọ́ ń dámọ̀ ni kò sẹ́gbẹ́ ó wá látara ẹ̀ Ọlọ́run dámọ̀ mo ń bọ́ àṣàlàyé o èyí sọ́lọ́run a sì máa dárúkọ bá mọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ akọ́ mú un ní kí ni àtọ̀ tóbi láàrin mèrè àtàjẹ́ àjẹ́ òṣìṣẹ́ kẹta láti ààfin èṣù ọ́físà kẹta látàfin èṣù ní handu àjẹ́ èèyàn làwọn àjẹ́ ṣùgbọ́n agbára tí wọ́n ń lò kì í ṣagbára èèyàn agbára tí wọ́n ń lò ẹni tí ó fún wọn ẹni tí ó fàṣẹ sí ẹni tó ní sẹ́ńtà bí wọ́n ti ń ṣe mítìnì ẹni tí ó máa sọ pé bẹ́ẹ̀ ṣe wí nǹkó sì máa rí bẹ́ẹ̀ òun èsè èèyàn àmọ́ lẹ́fù rẹ̀ lẹ́fù kẹta ni ṣíṣe ìtọ́nù lẹ́fù alákọ̀ọ́kọ́ òun náà ni àwọn ààfin èṣù jẹ́ méje àwọn kan nínú onímọ̀ dẹ́ sọ pé 5 péré ni ìkan ń bẹ lérí Cuba ìkan ń bẹ lérí China ìkan ń bẹ lérí ọ̀dọ̀ wa ń bì náà tó súnmọ́ Áfíríkà ètò gbajúmọ̀ jù 5 ni àbẹ̀tàwọn ọ̀jọ̀gbọ́n kan bìlífù nínú research pé ó sì pé méje ààfin èṣù lórílẹ̀ ayé orí odò sí ní gbogbo ẹ̀ wá ètí ń bẹ ń Cuba wọ́n ń bẹ láàrin odò Cuba tó lọ já Amẹ́ríkà àwọn odò eré àyàn àlùmọ́yé tó l'Atlantic Ocean
area yẹn ló wà. Èyí tí ń bẹ l'Áfíríkà náà wà, èyí tí ń bẹ l'area China wà, èyí tí wà láwọn area mi wà. Ní ààfin kọ̀ọ̀kan èso fi ọba síbẹ̀. Saitan ó fi ọba síbẹ̀. Saitan gangan ta náà ń pè Saitan. Saitan kò sí irúnmọlẹ̀ òòṣà torí jẹ́ ń pè ní irúnmọlẹ̀ àbí òòṣà àbí táwọn kan máa ń sọ páńgẹ́lì táwọn àfojúrí èèyàn ò lè ráńgẹ́lì ọlọ́run àfi tọ́lọ́run bá yọ̀ǹda. Gbogbo áńgẹ́lì táwọn kan máa ń sọ pé àwọn rí àwọn rọ̀wáníyà àwọn mùsùlùmí kan sọ pé àwọn rí rọ̀wáníyà nígbà bá kọjá àlà ṣé kò nílànà Islam wọn láwọn rí àwọn rọ̀wáníyà àwọn gbọ́ wọn àwọn rán wọn ń sẹ́ àwọn kan àwọn Christian náà ní àwọn rí àwọn áńgẹ́lì àwọn bá wọn sọ̀rọ̀ àwọn rán wọn ń sẹ́ àwọn áńgẹ́lì tí ń rí àti rọ̀wáníyà ìran àlìjẹ̀nù ni. Gbogbo irúnmọlẹ̀ jẹ́ pé irúnmọlẹ̀ ẹbọ ẹfun ní ètùtù rẹ̀ àlìjẹ̀nù ni. Àmọ́ àwọn àlìjẹ̀nù wọn máa ń pé méjì sayatin waljin. Èyí tó bá jẹ́ pé èṣù gangan ló bí ní wọ́n máa ń pè sayatin. Sayatin méjì ló wà. Sayatin ní ọmọ ẹ̀jẹ̀ èṣù gangan ọmọ èṣù ló bí wọn. Wọ́n pọ̀ bí àlìjẹ̀nù náà ni. Tòwọ́n lórí pé ṣètọ́ nǹkan tó jẹ́ bàbá wọn kan tó kọ́lọ́run tó dáadáa mọ̀ bàbá wọn tó sẹ̀rẹ̀ lẹ́ẹ̀ tó ń pè ní Iblis Satan orúkọ àkọ́kọ́ tí kọ́kọ́ ń jẹ́ ni wọ́n pè ní Abu Kridus ṣùgbọ́n nígbà tó Ọlọ́run bínú sí ní fi ń jẹ́ nígbà tó wà sánmà ní jẹ́ Iblis ṣùgbọ́n nígbà tó Ọlọ́run bínú sí lọ́wọ́ ń jẹ́ Satan orúkọ àkọ́kọ́ tí kọ́kọ́ ń jẹ́ ni Abu Kridus ìgbà yẹn Ọlọ́run ìbínú sí wọ́n kà kó máwọn àlìjànú nígbà táwọn àlìjànú ń ba orílẹ̀ ayé jẹ́ Ọlọ́run ní kán lọ lé wọn kó ń bẹ òun wá wà nú àwọn àlìjànú táwọn màlàíkà kó lẹ́rú ọwọ́ wà sánmà wọ́n fi sí sánmà ọwọ́ máa ń sin lọ́hùn wọ́n fi ilẹ̀ nígbà tí ń sin lọ́hùn ti ṣe dáadáa ṣùgbọ́n ìgbà tọ́lọ́run ní òun ọ̀dà àdámọ̀ ọ̀dọ̀ tá àdámọ̀ pé ó ṣe lè dá àdámọ̀ tọ́lọ́ mọ̀ pé àdámọ̀ tọ́lọ́run dá òun ní ònílẹ̀ òun là léfọ̀ Ọlọ́run lórí ilẹ̀ àwọn bàbá àwọn sì ń tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn là ń wà lórí ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ọlọ́run wá sọ pé òun yan àdámọ̀ lálẹ́ fa ìbínú yẹn ló fi ń pẹ̀ gan àdámọ̀ ló fi ń sọ̀tá àdámọ̀ ó ń ṣe ọ̀tá àdámọ̀ títí di òní àti títí di ọ̀la tálíkì àmì ètò Ọlọ́run dẹ̀ fi ilẹ̀ bẹ̀ bí ìwọ tó wọ náà bá gọ̀ tẹ̀lé ìwọ tó fẹ́ wọ náà tẹ̀lé ó ní ìpìlẹ̀ gbogbo òòṣà bẹ́ẹ̀ gbogbo ẹ̀ tó kálukú máa ń sọ ọ̀rọ̀ dáradá wọn ò ní mọ́ wọn ò lákọọ́lẹ̀ àkọọ́lẹ̀ làwọn tẹ̀lé kìí ṣe ṣètọ́ ní bàbá àwọn àlìjànú ọ̀gá gbogbo àlìjànú ẹni ó ṣe àlìjànú kalẹ̀ ntọ́pọ̀ jù náà àwọn àfáà ní kó kọ rẹ̀ gẹ́gẹ́ náà pè ní alijan wa khalaqa alijanna min marijin min nar tọ́lọ̀ sọ nù alukur'an alijan Ọlọ́run dá àwa látara ádámà gbogbo wa yìí ádámà ló ṣe wà lẹ̀ ẹni tó ṣe àwọn àlìjànú náà lẹ̀ wọ́n pè ní alijan nú ọmọ àlìjánu wa ni ìbílísù wa jẹ́ ọmọ rẹ̀ ìbílísù nígbà tó ti wá sọ pé wọ́n máa sọ̀tá ádámà ni àwọn ọmọ tó náà wá ń bí ọ̀tá àwọn ọmọ ànábì ádámà wọn máa ṣe àwọn èṣù kanu àwọn èṣù kejì méjì ni wọn èṣù ní èèyàn àti èṣù ní àlìjànú èṣù wa máa ń preach ọmọ ń reach ọmọ ń connect ọmọ ń communicate ọmọ ń gather àwọn èèyàn jọ ọmọ ń recruit láàrin èèyàn àtàlìjànú nínú ti èèyàn wa ní tàjẹ́ ti dìde àwọn èmèrè ṣàyàtìrún lè jẹ́ nínú làwọn lèmèrè fi mọ́ rí dáadáa ṣe díẹ̀ yóò ṣe kàtọ̀ pọ̀ yóò sì ṣe dáadáa díẹ̀ ó lè èmèrè lè dúró tọkọ rẹ̀ sọ pé tèmi ìbá wà pẹ̀lú ọkọ rẹ̀ ọkọ lè máa tà ṣùgbọ́n ọjọ́ tó bá ṣépè fọkọ òun tó bá ṣépè fún ọkọ òun gbogbo nǹkan rẹ̀ ni wọ́n bàjẹ́ òun kí ló dé àwọn ìjọ rẹ̀ wọ́n bà nǹkan rẹ̀ jẹ́ wọ́n wà gbogbo ọ̀nà àti bàjẹ́ àlìjẹ̀nú tó wà ní kí àjẹ́ ọ́fíìsà ẹlẹ́ẹ̀kẹta ni láti ààfin kọ̀ọ̀kan ni wọ́n ti ń sin àwọn àlìjẹ̀nú àwọn ti ń sin àwọn èṣù ààfin ẹ̀kọ́ ààfin 5 tàbí 7 mo ṣàlàyé ẹ̀ látààfin wọn á lá àwọn òṣìṣẹ́ kan tó yẹ pé ẹ̀yọ́ lọ́ máa bàtà ìwọ̀n èèyàn jẹ́ ẹ lọ́ máa ṣe báyìí ẹ lọ́ máa ṣe báyìí ẹni tó múṣẹ́ jáde kúrò láàfin iná lọ́fíìsà alákọ̀ọ́kọ́ ẹni ẹ bá fi sí zóònù Áfíríkà
ọ́fíìsì ẹlẹ́ẹ̀kejì irú ìran kọ̀ọ̀kan bẹ́ẹ̀ àwọn tó ń dúdú àbáwọn tó ń funfun àbí ìran Indian wọn kálukú wọn ní ọ́fíìsà tí yóò rìpọ́ọ̀tì fún ẹni tí ó lọ rìpọ́ọ̀tì láàfin ẹni tí ó lọ rìpọ́ọ̀tì láàfin òun náà lọ rìpọ́ọ̀tì fún ṣètọ́n. ọ́fíìsì ẹlẹ́ẹ̀kẹta òun wá lòun jókòó ní ń jẹ́ tàjẹ́ àwọn àjẹ́ sì rí bẹ́ẹ̀ sí rí wọn ní network tí wọ́n bá ọfà ní wò tọ́wọ́ sálọ Abidjan wọ́n lè connect Abidjan náà. ní tí wọ́n pè lájẹ́ àbí tí wọ́n pè lè mèrè òun náà nígbà tí ọmọ èdè èèyàn tó bá lọ rí gbàgbára lọ́dọ̀ tí èsẹ́ èdè èèyàn ti sálìjẹ̀nù. ó wá lè jẹ́ pé àlìjẹ̀nù rúùtì agbára tiẹ̀ òun náà ni ó wá lè jẹ́ pé agbára téèyàn lọ rí gbà direct látọ̀dọ̀ àwọn ọmọ èṣù ni àwọn ọmọ òṣìṣẹ́ èṣù ni ó wá lè jẹ́ látọ̀dọ̀ àlìjẹ̀nù tó wá lè jẹ́ látọ̀dọ̀ àlìjẹ̀nù ni mostly nítorí máa ń pọ̀ jù èmèrè ni máa jẹ́. gẹ́gẹ́ bí pé over 90% àjẹ́ tààràtà ọ̀nà ọ̀dọ̀ àwọn ọ́fíìsì èṣù ni. ẹ̀gbọ́n mo ti ṣàlàyé ẹ̀ pé àwọn káwé pí èṣù ni wọ́n àlìjẹ̀nù láwọn náà àmọ́ èṣù ìran èṣù ni. àwọn kan bẹ tó pé wọn ìṣe ìrìn èṣù o àwọn náà ní bàbá àti ẹran lọ́tọ̀ tí èṣù èṣù lọ́sẹ̀ wọn lẹ̀. so bet kí lágbára tí wọn ní gan agbára yìí Ọlọ́run fi ìgàgà sí agbára èèyàn àtagbára àlìjẹ̀nù wọ́n súnmọ́ra àmọ́ àmì mọ́ agbára èèyàn inú ọkàn ló wà àmọ́ agbára àwọn àlìjẹ̀nù wọ́n máa ń ní ìdí ọkàn àtojú àwa tá a bá jẹ́ èèyàn lásán agbára wa kọjá ọkàn òṣojú kankan mẹ́ ohun tá a tún lè lò ẹgbẹ́ ìrìnsẹ̀ àwọn náà lè lò náà ní tí ń bẹ lọ́kàn ká wú jáde àwọn náà sì rí àwọn náà wú tá náà jáde ni àmọ́ ibi tí àwọn tó máa pèsè agbára wọn sí tí fi máa sọ èèyàn tí fi máa affect èèyàn ìsáyédà kan ṣẹ́jú àbí kan kó wù wọn báyìí pé nǹkan báyìí mo fẹ́ kó ṣẹlẹ̀ láti inú ọkàn ìsáyédà tó bá ti ṣẹ́jú àwọn kan bẹ́nu wọn tí wọ́n bá ṣẹ́jú ojú ọ̀pọ̀n lásán ni ká dá mi jẹ àwọn kan bẹ tó bá ti ṣẹ́jú báyìí tó lè lajú báyìí tó mi bá fi lè kán nǹkan nǹkan fẹ́ kó ṣẹlẹ̀ láti inú ọkàn sóńtọ̀ òun yóò ṣẹlẹ̀ àwọn kan sì ń bẹ tó ṣe pé wọ́n kàn rò pé nǹkan báyìí wọ́n sì lọ nú ẹ̀mí náà wọ́n lọ sípàdé wọ́n sì lọ fẹjọ́ sùn àwọn gúrùpù wọn láti fẹjọ́ sùn àwọn gúrùpù wọn wọ́n fìyà jẹ tí wọ́n bá fẹ́ fìyà jẹ